Now, what am I talking about? Many people called me and said, Bukky, we heard something. I know you all have my love at heart, but I can tell you something. We live in a civilized world. We live in this is UK. And in UK, am I communicating? This is not Nigeria, where a lot of criminals, a lot of evildoers, like kings, presidents, politicians, commissioners, they get away with a lot of things. Am I communicating? This is UK. Olori Buruku that said, Ipo arrest yala ya on what basis? You all are educated. You are not stark illiterates like them. Why should you listen to them? You should ask on what basis. She Olori Buruku oba legi, oba keto, eleke pof pofu. Ta competition fún tí o lọ answer petition. Ṣé torí tí ẹ lọ ṣe fẹ́ gbé mi ni? Àbí torí ta ni? Po cream pọ̀ yẹn. Ipokripo ló máa ń pò fún yín. Ẹ lè imagine kọ́ lọ́mọ yẹyẹ sọ pé òun po cream. Ẹ wá rẹ̀ bó ṣe rí. Ó are very scaly. Olórí burúkú kọ́ lóun po cream. Ẹ wo bó ṣe rí. Ó tí po cream fa Kíṣíkù. Ara ẹ̀ dàbí ara Ṣàkì. Ìwọ wá lóun po cream. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Mi ti dọ̀dọ̀. This is UK. Am I communicating? This is where many of you upset me. I appreciate you all calling me. Yeah? But if it upset me, if it's many of you to upset me, it's a point to mommy. And they believe. Don't you know that girl? Nakishiku could stop flagging, please. This is an educative show. Nakishiku, stop flagging. Iya Biku, stop flagging. Ebi ko ni mo ko ba e olórí burúkú tó ń ta cream ta re dàbí Ṣàkì. Ṣé ń gbọ́ mi? Ayin na UK, United Kingdom to be precise, where nobody is bigger than the law. Am I communicating? Ọ̀làlẹ̀ máa mú. Ṣé èmi jẹ́ tán lè mú mi. Ikú máa pa gbogbo yín. One night stand ní BCYC. One night stand Kíṣíkù ni. Ká Kíṣíkù tó update òun ló bá lọ comment síbẹ̀. Olórí burúkú. Kẹ́ má mọ̀ bó ṣe ń jí oko jẹ. Ẹ ṣá jẹ́ kó mọ̀ pé ń do oko yẹn ni. Ó lè mọ̀ bó ṣe ń jókòó jẹ náà pàtó pé gbogbo nǹkan tó jẹ́ kó fi lọ́pọlọ ó ti fi bímọ yẹn ọmọ pọ̀ bí ẹlẹ́dẹ̀ ọmọ pọ̀ bí ẹlẹ́dẹ̀ kó ló ṣe pọ̀ kí ló dé ṣáyé ẹ ní UK wà ní. Ẹ jẹ́ ká máa sọ̀lọ̀. Ṣé ibi tí mo ti ń bínú sí gbogbo yín ni pé ẹ dẹ̀ believe nonsense yẹn. That is ibi tó bá ní gbé máa ń gbé kò sẹ́ni tó lè lé mi. Ayin na social media. This is my cyberspace. Kò mi tí rí yàrá yẹn tó lè ní kí n má ṣe show. Ẹ lè lé mi. Màá tún má another phone. Màá tún fi máa update. I'm gonna update I'm gonna put up my YouTube. I've told you I don't have YouTube. My original YouTube channel is just 50 followers. But I'll put my original YouTube channel out. Go and follow me there. I'll be streaming on YouTube henceforth. Many videos you see on YouTube, they are not my videos. Am I communicating? Many fans of my videos, but I'm not going to stop them. I'm not going to tell them to stop because it becomes a shiny soon. Yeah. Ṣé kò tí mo sọ yé yín. Ẹ mọ̀ bí tí gbogbo yín ti ṣe mí. Wọ́n wá gbé ọ̀rọ̀. Ẹ ti wẹ̀ pé olórí burúkú ṣe máa update ya tó máa bá dúró ẹnu nìyẹn. Ìdùn olórí burúkú. Inú ilé ẹ̀ báyìí ìdùn ni. Ìdùn ni. Ẹ jẹ́ ká máa sọ lọ. Now, wọ́n wá sọ nǹkan fún yín. I want you all to understand something. We have a lot of educated illiterates on social media. And we have a lot of them. Want to flag Facebook, eh? Yeah, Atipadawa. Please, I want you to please kindly bear with me, yeah? Facebook on flag, but we are trying, we will get there, okay? Now, let's start. Somebody put an update. I've told you 3 days ago. Always make sure you filter what you listen to on social media.
Somebody will just get up and put an update and you will follow it. An example was that guy that made a video in Abuja and said that beauty lady, ki o ma si woso apose. Olomo yen kò lè raṣọ wọ alákìísà ni. Tọ́mọ bá ti pọ̀jù náà àkísà ló máa ń kù tó máa ń wọ̀. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, ṣé máa ní kò lówó tó ni? Ẹ sọ fún mi. Bùkọ́lá Sàràkí ṣé máa ní kò lówó tó ni? Ẹ wo bọ̀bọ̀ tó kú yẹn ṣé máa ní kò lówó tó ni? Ṣùgbọ́n wọ́n bímọ tán lè tọ́jú. Wọ́n bí ọmọ tó yẹ pé wọ́n á tọ́jú. Ọlọ́mọ yẹn olórí burúkú ìjọba ló ń bímọ fún. Kọ́ tẹ̀ sọ pọ́dọ̀ lásìkò bear with us tonight. Wọ́n tún ti ń flag wa àwọn àṣẹ nǹkan. Facebook, àyín na Facebook street. Ọ̀rọ̀ mi máa ń dùn wọ́n gan. Àìtètè jí sáyé inú ọ̀tá ń dùn. Àjísáyé tán inú bí bàbá ńlá kù wọn. Ta ni òkè níwájú Zerubbabel? Ẹ jẹ́ kí n bi yín question kan. We have a lot of fools, illiterates on social media. They believe anything. On what ground ló fẹ́ fi arrest me? Ẹ jẹ́ ká sọ. Ṣé lórí ipe mo ń sọ̀rọ̀? Mo ti sọ pé tó bá show for ba. Ẹ̀yin tẹ́ tẹ̀lé Ìyábọ̀ Òjó, olórí burúkú ni gbogbo yín ṣe mọ̀ pé ẹ lọ school ẹ kàwé. You are stark illiterate, many of you. Ṣé ń gbọ́ mi? On what basis? Ṣé basis pé TikTok ti hang. Àwọn àṣẹ nǹkan. Àwọn àṣẹ nǹkan o. Wọ́n fẹ́ yẹ ká TikTok ti hang. One flag on the TikTok. No, this flagging is on another level. Honestly, for me, they are really flagging. BC Wise, UK is withdrawing benefits. Lobato. Ọlọ́mọ yẹn. Akíṣíkù tó tún lọ bá bad market ni. Facebook ti hang, TikTok ti hang. TikTok ti hang. Unstable connection. Yeah. Okay, mo ti close ẹ. Ẹ jẹ́ ká padà lọ. Okay, resume. Àti resume lórí TikTok. Ẹ jọ̀ọ́ ní sùúrù. Yeah. Ìyábọ̀ Òjó and co stop flagging. Olórí burúkú. Àwáyé má ṣe rere. Olóṣì tó máa wọ̀ yá ò bàbá tán mú àlè jati. Mo bọ̀ lẹ́kọ̀ọ́ lọ́ndì 10. Gbogbo Nàìjíríà, gbogbo àwọn èèyàn ti bẹ̀ mí. Má lọ. Mi ní lọ síbo. Ẹ jọ̀ọ́ ná, ẹ mọ̀ pé ibi tó bá lè là ń bọ́ ọmọ obìnrin àtọkùnrin ni. Mi ní lọ síbo. Wọ́n á lẹ̀ mọ́ Káyọ̀dé mi. Ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Àbáyé wọ́n fẹ́ bàjẹ́ ni. Àbí kò fẹ́ da fọ́ba Lẹ́kí àtàwọn olórí burúkú tó ní kí mi lè lọ sẹ́kọ̀ọ́ ni. Àbẹ́ ń ṣe èrè ni. Àbí kú fẹ́ pa yín ni. Ẹ̀yin tẹ́ máa ṣọ́kú kó tó dijọ́ yẹn gan. Àbórí burúkú bá yín ni. Ẹ ń ṣe èrè. Wọ́n ní ẹ pa odindi ọmọ. Àwọn àbí yín pé kí ló pa ọmọ ta ni bàbá bébì. Ẹni kí má wá sẹ́kọ̀ọ́. Àbólórí burúkú ni yín ni. Àtẹ̀yìn àtàwọn alátìlẹyìn ẹ máa kú dànù kó tó dijọ́ yẹn ni. Ta lè fẹ́ máa dẹ́rù okó lábà. Gbogbo àwọn yẹn náà ń pè mí. Jọ má lọ. Ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin dádì mi, ẹ jọ̀ọ́. Ẹ fìgbẹ́lẹ̀ fagbépo mi ní lọ síbo. Ẹ mọ̀ pé bí tó bá ní ké gbé gbàgbélé gbéngbé ṣá. Ẹ mọ̀ pé bí tó bá ní ké gbé má gbélé gbéngbé. Anyway, ẹ jẹ́ kí n máa sọ lọ. Èèyàn kan sọ fún yín pé wọ́n arrest me. The question you are supposed to ask the person is, on what basis? Ṣé basis pé ṣé arrest tán fún mi sìn? Tó ẹ pọ́n ní kí n má sọ̀rọ̀, ṣé màá bọ́ tàwa sọ̀rọ̀? On what basis? Ẹ máa lo common sense in now. Come on now. On what basis? I'm asking you. On what basis? Mo sọ̀rọ̀ ba Lẹ́kí. Ṣé bọ́rọ̀ ba Lẹ́kí náà mo yìí sọ́nsìn. Torí mo ọ̀nà wo lórí ibú kan sọ pé ọ̀rọ̀ ẹnu tèmi ló máa pẹ̀ mí. Ikú máa pàyà láyà yín ni. Ayé yín máa bàjẹ́ ni. Ẹ̀yin táṣìírí yín ti tú tán. Ẹ̀yin táṣìírí mẹ́pẹ́ ti dé àṣírí mẹ́pẹ́ ti ń gba justice for Mohbad ṣá. Mẹ́pẹ́ ti dé ẹnu ọ̀nà justice for Mohbad. Ikú máa pàyà yín ni. Kò ní dá fọ́ba Lẹ́kí. Kò ní ṣe oríire. Orí burúkú máa bá ọba Lẹ́kí ni. Àdàbí tó máa pé kò mọ̀ nípa ikú Mohbad. Ẹ̀yin olórí burúkú játijàti. Ta ló bá Lẹ́kí tí mo lè bú? Kò ní dá fún gbogbo àwọn tó ń gbèjà. Ẹ níjọ ṣe oríire pọ̀.
ẹ̀yin olóṣì. Ṣé ń gbọ́ mi? Now kí ni mo fẹ́ sọ? Ìgbà tó sọ pé on mú mi, ẹ̀yin ò ṣe bẹ̀rẹ̀ pé on what basis? Ṣé mo máa ní reason tó fi múyàn? Àbí kò yé yín? Ó máa ní reason tó fi múyàn. On what basis ẹ sọ fún mi? Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá wọn spread the nonsense rumors kiri. Ẹ disappoint me o. Ẹ disappoint me. Èmi ò rí gbogbo ẹ̀ náà. Àwọn èèyàn ló ń pè mí tó ń sọ fún mi, tó ń pè mí pé BJ ṣe wà okay. Àyàwó àti jẹ́ ti kó wa láyà sókè. Even this my show, I don't want to come out. I had the show last night and I said I was coming out. Exactly. And I said I was coming out. Honestly, I never wanted to come out. But just because mo kàn fẹ́ wá jẹ́ kẹ́ rí mi ni, because many people ẹ̀rù ń bà wọ́n pé kí ló ṣẹlẹ̀. I've been busy all day. I'm not jobless. I'm not jobless like olórí buko lọ́mọ yẹyẹyẹ. Àwáyé má ṣe rere. A ṣe èrè ọmọ játijàti. Ṣé tó bá níṣẹ́ ni a máa ṣorí burúkú kiri. This my bro. Don't worry. Don't mind my bro. I brought the bro today. Àbí kò tí mo sọ yé yín. Ẹ disappoint me o. Okay, sorry. You all disappointed me, but ẹ disappoint me no. Mo mọ̀ pé fẹ́ tẹ́ ní sí mi ni. Mi ìbínú sí yín, ẹ má worry. Thank you for checking on me. But please, we are not illiterate on everybody watching me, we are not illiterate. Àbí kò tí mo sọ yé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátá, we are not illiterate. Ṣé kò tí mo sọ yé yín? Tó bá sọ nǹkan bẹ́ẹ̀ fún yín, ó jẹ́ kẹ́ sọ pé on what basis? Àbí ṣé bẹ́ẹ̀ mi lẹ́ rí kí má Bọ́ba Lẹ́kí, ṣé Bọ́ba Lẹ́kí mo tún gbé ṣépè. Mi ṣá gbọ́ mi gbé ṣépè tó iri. Àbí mi gbé ṣépè tó iri. But mo fẹ́ fi yé yín pé on what basis? Àbáyé Wùnmí ò fẹ́ dá ni. Àbí kú fẹ́ pa Wùnmí ni. Àbí Wùnmí fẹ́ ṣe òfò tí ò fẹ́ lálùbáríkà láyé ẹ̀ ni. Olórí burúkú ọmọ. Olórí burúkú ọmọ, ó pa odindi ọmọ. This is UK where everything works. This is UK where everything works. Just because we are seeking for justice, you want to shut people up. You don't want them to talk. You are lying up and down. Mohbad wrote a petition towards this Bọ́ba Lẹ́kí. He refused to honor the petition. The boy said in his petition, pé wọ́n fẹ́ pa òun. Ipe tóun bá kú kó mú Bọ́ba Lẹ́kí. And many of you are still saying he is innocent. Innocent about what? Immediately, torí pa agbasan, wèrè wá ń sáré tasketa kiri. Ṣé mi rán ya ẹni? Àbólórí burúkú ni ẹni kò ní dá fún ẹ, kò ní dá fún gbogbo àwọn tó ránṣẹ́. Ẹ ní jọ ṣe oríire pọ̀. Ẹ mọ̀ bí tí mò ń gbé now. You mọ̀ ẹ mọ̀ bí tí mò ń gbé now. Àníkẹ́ fún mi lẹ́tà. Does this country looks like Nigeria? Many people are above the law in Nigeria, but not in United Kingdom. No one is above the law. This is an homicide case. The first suspect should be the wife. Ìyàwó Mohbad wà pẹ̀lú ẹ̀ 24 hours, 48 hours, 72 hours. And she kept telling people she doesn't know what killed Mohbad. Because she was there when Mohbad died. And we are trying to ask for justice. Some stupid people are there saying they want to keep us short. I'm not going to keep short until we get justice. And nobody born of a woman can keep me short. I'm saying it again. Tọ́n bá sọ fún yín jọ́ mi, ṣé ń gbọ́, ipe nǹkan kan ṣẹlẹ̀. Ẹ máa verify. Ẹ̀yin ò ṣe béèrè lọ́wọ́ ẹ pé on what basis? Ẹ sọ fún mi now. Ẹ̀yin olóṣì. We are getting there, please, to everybody that is truly seeking for justice. Please, don't deviate. Don't listen to them. Don't be distracted. We will get justice. They've been killing innocent people in Nigeria for long. Amagba justice. Anigba justice wo. Ìgbà tẹ́ fẹ́ ṣeré. Àwa ṣiṣẹ́ débi báyìí. Àwa ní kó lọ down the drain. A ṣiṣẹ́ débi báyìí. For 8 months we have been seeking for justice, and you think we are going to keep quiet? Do we look like jokers to you? Ṣáájọ joker lójú yín ni. Ṣé mojo Tẹ́lí Tóbi lójú yín? Àbí mojo Bob the Builder don't act. Orí ìyá yín bu.
ẹ̀yin aṣòṣì máa mọ̀ yìí. Ọmọ lórí burúkú tó jẹ́ pé irọ́ pa wèrè kú, olóṣì, awáyé má ṣe rere, ìyá àbíkú ọlọ́mọ yẹnyẹnyẹ, olóṣì, ọmọ òfò, ọmọ tí ò lálùbáríkà, tí bàbá ẹ̀ kú tó sọ di cultural dance, tó sọ di cultural day, olórí burúkú tó gbàjọ alájọ tó lọ fi ń bú Akíṣíkù olè, agùnmáníyè, alápá má ṣiṣẹ́. Obìnrin ló máa ń live on, obìnrin tó dẹ̀ wá live on yìí, obìnrin tí ò lálùbáríkà ni. Tó bá live on àwọn tó lówó lọ́wọ́ dá. Eléyìí àgbàjọ, á ní kán dájọ́, àgbàjọ tán, á lọ kó fún. Olórí burúkú gbogbo mi ọyàn máa rùn. Ó máa ṣebí gbogbo nǹkan tí Láre fi sílẹ̀ nìyẹn. Ṣebí Láre sọ fẹ́mi. Ó ní gbogbo mi ọyàn máa ṣe sára aṣọ, gbogbo ẹ̀ máa rùn gbò. Abẹ́ máa rùn gbò. Kí ló dé? Ṣógun láyé ni. Àbájọ náà tọ́ bímọ 7, bàbá 7. Omi ọyàn yín ni gbò gbogbo nulé. Ó ní tóun bá wọlé báyìí, ẹ máa rò mọ́ tọ̀ sílẹ̀ ilẹ̀ kápẹ́ẹ̀tì. Gbogbo ẹ̀ máa rùn gbò. Kí ló dé? Tá a bá rọmọ rí aṣáàrẹ ọmọ lẹ́yìn ẹlẹ́dẹ̀, àrọ ọmọ lẹ́yìn adìyẹ. Ṣé yàn ló ní kó bímọ kó má lè tọ́ ni? Rúkà dẹ̀ ló lọ́kọ, Rúkà ló lóko. Irun ló lọ ṣe lọ́dọ̀ Rúkà. Bó ṣe ran yín mọ́kó Láńre nìyẹn, olórí burúkú. Bọ́ta kò sọ pé rọ́mọ ń pa. Ṣé o mọ̀ pé mo súnmọ́ fámìlì yẹn dáadáa? Mo súnmọ́ wọn ni. Mo mọ Rúkà, mo mọ gbogbo àwọn ọmọ alálùbáríkà tí Rúkà bí. Olórí burúkú, olóṣì. Irun ló lọ ṣe lọ́dọ̀ Rúkà. Irun ló lọ ṣe. Bó ṣe jákò Láńre gbà ní. Olóṣì ọmọ. God forbid bọ́tì ní kẹ́ má tẹ fún ọmọ òfò. So Ejo, please desist from that nonsense. Let's move on. Now, kí mo fẹ́ sọ. Mo sọ̀rọ̀ kan lánàá àwọn TikTok ò gbọ́. TikTok, moving on. To God be the glory, at least. Wọ́n ti lọ lẹ poster mọ́ gate lẹ́ni, wípé wọ́n wá Wùnmí. Ṣé nǹkan tí mo sọ yé yín? Wọ́n ti lẹ poster mọ́ gate yẹn, wípé wọ́n wá Wùnmí. Am I communicating? Now, kí mo fẹ́ fàyọ ni pé, at the end of the day, ṣé ń gbọ́ mi, we are moving somewhere. At least Wunmi said she owó orí letter DNA. Wọ́n dẹ̀ ti lọ bá lẹ̀ mọ́ ilé Mohbad tó wà ní Orchard Road. Am I communicating? Wọ́n ti lọ lẹ̀ mọ́ ilé Mohbad tó wà ní Orchard Road. Ṣé ń gbọ́ mi? Kò lè sọ pé ojú ìyá òun fọ́. Àbí kò yé yín, kò lè sọ pé ojú ìyá òun fọ́ òun ò rí. Olórí burúkú Wunmi. Bóyá olórí burúkú ẹ̀ tí ń lògò ni kò yé mi. Wọ́n ti lọ lẹ̀ mọ́ bẹ̀. So, a rí yẹn bẹ̀. Now, moving forward, for the benefit of TikTokers that didn't watch me yesterday, this is what I said yesterday. I made a short video yesterday to tell you people that moving forward, the pathology test and the autopsy test that we are about to do, Lawyer Odumosu is going to go ahead because ìgbà tá lọ sọ fún Senior Advocate of Nigeria, Barrister Wahab Chitu, one, it doesn't work like that. There is a law that governs the lawyers in Nigeria that when they say shemo kade wa ba won beyen, that he is not going to take it from us, that we have to go back to Odumosu to settle any differences. And number 2, because lawyer Odumosu ti take on ti bẹ̀rẹ̀ iṣẹ́, owó ló kàn dá ṣe dúró pé owó tó fẹ́ gbà ti pọ̀ jù. Ṣó ti yé yín? So because on ti bẹ̀rẹ̀ yẹn, San sọ pé àwọn ò ní lè gbaṣẹ́ yẹn. Ipe kakon lọ settle. But thank God, Lawyer Odumosu have accepted to collect 1 million from us, which is not bad because 1 million you show pathology at autopsy is just for, you know, it's just for to go to court to get a court order to have a pathology done and an autopsy done. Am I communicating? So moving forward, and secondly, let me clear this now. I am not saying Lawyer Odumosu is not capable. If he's not capable, he will not get his certificate in this country. What we are saying is that because he lives here, he doesn't go home for the case. We need, and because it's an homicide case, yeah, we need a son. That was the advice we got. We need a Senior Advocate of Nigeria that stays in Nigeria. By God's grace, Lawyer Odumosu will get there. Yeah? Rome was not built in a day. Yeah? But because he's not his son, and he doesn't live in Nigeria, la ṣe wò pé no. Case yìí, ó ti ń jọ kíní kan, ó ń láró nínú. We need a bigger person. We need a son. Am I communicating? So please,
Don't get it twisted. Pastor Lawyer Odumosu is still, and unless tí Lawyer Odumosu bá sọ pé òun ò ṣe, wọ́n ní kò lè sọ pé a fẹ́ wọn. Because there is a law that governs them in Nigeria. Am I communicating? Ṣé kò tí mo sọ yé yín? So he's still with us, but Barrister àwọn ló ọjọ́ ṣiṣẹ́ ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? Because we don't want, at the end of the day, a fẹ́ jẹ́ kẹ́ ẹnì kankan kó lọ pẹ̀lú pé on bínú lọ. Because let's be sincere, but when they started, ìgbà tó fẹ́ lọ bá Lawyer Odumosu, a sọ pé ká lọ gba SAN, but they insisted on having Lawyer Odumosu, and he tried his best. So, and fair play, is there, and please don't condemn him. That is his office of that is his job, and I will not come and condemn him. Mo kàn sọ ni pé èyàn báyìí sọ báyìí nígbà tó wà ní Yorùbá Nation. I'm not condemning him more. So don't get it twisted, and don't twist my words. Yeah, that is that. So moving forward, everything has been signed. The courts we proceed, and when they give us everything, we go forward to have the private autopsy. Amalog she private autopsy and private pathology. You see those ones the Nigerian government did. They would have manipulated it. Even the police, our police go sọ pé àwọn go kò yé àwọn. Àbí kò yé yín ká má wá sọ our ordinary person. Even if they bring it we don't want a manipulated result. So therefore, we are going for a private one, both autopsy and pathology. Am I communicating? So whatever because according to what I heard, the pathology they did, pathology they are being Mohbad's dad representative was not there. Mohbad's dad was not there. And the law says, if anything wants to take place, Mohbad's dad representative should be there. And the police, they did their own about pathologists in one share. Mohbad's dad representative was not there. So we are not accepting that. The flagging is too much. Just double tap. Yeah? Just let's manage it. They don't want us to say our truth. And nobody can, lelewa ko lórí social media. It is not possible. Me too, hoping to face lórí social media. Incite ìjà. Incite threat. Incite abikile nso. So, ẹ má worry. Ẹ ṣá tap. Ṣé ń gbọ́ mi. So, nǹkan tí mo sọ fún gbogbo yín ni ṣó ti yé yín. So, gbogbo nonsense tó gbé wá yẹn kò ń ṣe tiwa. Àwa máa ṣe tiwa. The proper one, we are gonna do it. Yeah, toxicology, thank you very much. Toxicology and pathology. Yeah, we are gonna do our own. Am I communicating? So, that is that again. Now, Mori, lady con, I don't like playing people's show on my show. Lára àwọn ladies tó wà ní TVC yẹn ni. The lady made a comment. I don't know if you all have seen that video. The lady said, and I quote, only believe òun ni pé ebe ma gbọ́ ẹ̀yin onílàkàyè because kò ṣe gbọ́ àwọn tó máa ń ṣe video, tó ń ṣe podcast yẹn lọ́lọ́pọlọ. Ṣé ń gbọ́ mi. Only believe òun ni pé so far tó jẹ́ pé Mohbad ló Billingham, ẹjọ́ níbo ló ti sọ. Hospital wo ló ti sọ. But lady yẹn sọ bẹ́ẹ̀. Only so far tó jẹ́ pé Mohbad ló Billingham. Only Liam ló jẹ́ kó gbogbo ogun fún. Ipe kò jẹ́ kí bàbá má bá Mohbad du ogun. Now, let me correct people there. Bàbá ò bá Liam du ogun. Point of correction. Bàbá sọ pé tó bá tẹ̀ jẹ́ pé Mohbad ló ní ọmọ. A lot of infidelity ó ti surround ọ̀rọ̀ Wunmi. Bí kí Wunmi lọ sí hotel ní every 3 days. Bí kí Wunmi kó gbé oyún oṣù méjì wá sínú ilé kó tó Billingham. A lot of àwọn ọ̀rẹ́ Mohbad wọ́n feed bàbá Mohbad back. Ó tún wá yàtọ̀ sí èyí tí ojú
èyí tí ojú bàbá Mohbad rí gangan. Obìnrin wo ló máa fi ògùn orun sínú noodles fọ́kọ ẹ̀ ìtòrò fẹ́ lọ dóko ńta? Am I communicating? A lot of things, a lot of infidelity surrounded that issue. That was why Baba Mohbad said he wants a DNA. He doesn't want the DNA because of property. Ẹ gbàgbé. I'm always saying it. And even if he wants the DNA because of property, mo ń bìrì yín ni, ṣé bàbá lákú bàbá yín ló ṣiṣẹ́ yẹn ni? Ẹ̀yin olórí burúkú. Mo ti sọ fún yín a lot of times. Tó bá jẹ́ pọ̀ tẹ̀dọ́lá ni bàbá Mohbad, ẹ lè sọ pé kó má béèrè property. Ṣó lórí burúkú ni yín. Gbogbo yín tẹ̀dẹ̀ ń condemn bàbá yìí. Gbogbo yín náà lẹ́yìn jókòó lẹ́yìn jó lẹ fẹ́ jẹ wọn ọmọ. Ọmọ yẹn dẹ̀ ti kú nìyẹn. Ṣé obìnrin tó gbé oyún ọmọ àlè wálé ṣóhun ni kó jẹ wọn ọmọ? Ṣóhun ni kó gba property yẹn mo bí yín ni? Níjọ́ owó gbọ́múlé láńtà, níjọ́ owó ká lọ yáwó tó fi rán ọmọ lọ sí school. Ó dẹ̀ tọ́ ọmọ yẹn. Kíní kan wo kòkóyè, ó nurture ọmọ yẹn, nurture ọmọ yẹn, nurture ọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ wá kú nìyẹn. Ẹ jọ̀ọ́, ṣé Wùnmí tó lọ gbé oyún ọmọ àlè wá? Àbí Wùnmí tó lọ gbé ọmọ àlè wá láti ta, ṣóhun ni kó kó ogún yẹn ni? Because I'm asking many of you, if Baba Mohbad was Femi Otedola, I don't care, fair enough. But àwọn bàbá yìí ò ní nǹkan kan. As a matter of fact, when Mohbad was alive, kò fi owó mọ bàbá ẹ̀. Baba Mohbad, when you look at him very well, is a man that is contented. If he was not contented, Baba Mohbad go mati lo ogun fún Mohbad. Tó jẹ́ pé ogun ya Mohbad ò ní ran Baba Mohbad. Tí Baba Mohbad ló máa ran Mohbad. But the man is very contented. If contentment was a person, Baba Mohbad ló jẹ́ kó máa jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó ní tó ti lé oge tó ge jẹ. Gbọ́nu statement ẹ̀ ni ó sọ statement kan. Ó níjọ́ birthday òun. Àbúrò ya Mohbad ó wá sínú ilé àwọn. Ó dá wọn fẹ́ wá kùnú ilé yẹn. Àwọn fẹ́ fi ṣe surprise birthday fún bàbá. Bàbá lòun lé wọn dànù ní pé òun ò ní ìdí wọn. Àwọn kọ́ ló bá òun kọ́ ilé òun. Ìjọ́ tóun bá lówó ọ̀dà, òun máa kun ilé òun. Am I communicating? Tó bá jó lójú kòkòrò ni, á jẹ́ kó kun ilé yẹn. Abẹ́ gbọ́ mi. Bàbá yẹn wà contented. If he was not contented, Baba Mohbad will not be living in that abject condition. Rí gbà tí Mohbad kú ni, rí nu lẹ́yìn bó ṣe rí ni. Ẹ wo nu létí Baba Mohbad ń gbé, bàbá celebrity. Bàbá ń jìyà is living in abject poverty. Ó dẹ̀ ń gbé gbogbo nǹkan fáwọn ò ní account. Ìyá ìyàwó ẹ̀, àbúrò ìyá ìyàwó ẹ̀, àwọn ló dominate life ẹ̀. Ìyá Mohbad náà tún wá lọ ṣe ògùn mọ́ tiẹ̀. So when I see Miss Krantz calling Baba Mohbad alátẹnujẹ olè, ṣé mo túmọ̀ nǹkan tẹ́ ń sọ ṣá? Odidi bàbá celebrity, ẹ wo bó ṣe rí, á ti ṣògùn sọmọ yẹn tó bá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. But ó fi ọmọ yẹn sílẹ̀ pé kó tẹ̀fẹ̀nú ẹ̀. Tó bá fún dédé, tí ò bá fún dédé, ẹ wá máa pe bàbá yẹn ló lè. Ẹ̀yin olórí burúkú tó jẹ́ pé ìyálàyà yín gan iṣẹ́ aṣẹ́wó lẹ lọ ń ṣe, tẹ́ fi ń fìdí àwọn ìyá yín àti bàbá yín. Iṣẹ́ aṣẹ́wó, òun náà ni Wùnmí bẹ̀rẹ̀ láti age 10 tó ti wà lórí street tó fi ń fìdí àwọn family ẹ̀ kó tó wá pàdé Mohbad. Ẹ̀yin olórí burúkú tẹ́ ń condemn bàbá Mohbad, ẹ fi ìyá yín àti bàbá yín wọ̀n wá. Bẹ́ ṣe kéré tó, ẹ̀yin lẹ ń bọ́ family yín, ẹ̀yin ni breadwinner family yín. Àwọn ìyá yín máa lé yín síta kẹ́ lọ dóko wá, kẹ́ wá fìdí wọn ni. Bàbá Mohbad ò máa ṣe bẹ́ẹ̀. Olórí burúkú yín, ẹ máa bú bàbá yẹn, ẹ máa ṣépè fún bàbá yẹn. Ọ̀run á judge yín, posterity will judge you. Àdàbí tó bá yẹ pé bàbá yẹn fi force gbà nǹkan lọ́wọ́ Mohbad rí. Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ ni. The man said, and I quote, ó ní 500,000 kò gbanú àkáǹtì òun kọjá rí. Ẹni tó bí ọmọ ẹ̀. 500,000 kò gbanú àkáǹtì òun kọjá rí. So what are we talking about? And some people will sit comfortably. Ẹlẹ́nu gúngùn bíi ti woodpecker yẹn ní TVC yẹn. Ó jókòó, ó ní bàbá fẹ́ jogún ọmọ. A sọ bẹ́ẹ̀ náà, rí braid ẹ̀ ni. Ó ti tí. Àbí nǹkan tí mo sọ yé yín. Now, that is that. Ẹ bá mi pé Wùnmí, kẹ́ bá mi béèrè lọ́wọ́ Wùnmí. Wùnmí ti orchestrate, ó ti plan gbogbo nǹkan tó fẹ́ ṣe fún Mohbad.
mo dẹ̀ yìí máa blame bàbá lẹ́gbẹ̀ẹ́ kan just because ìkan tí Mohbad fẹ́ bàbá ń bá fẹ́ a lot of things tó jẹ́ kí bàbá bójútó ìgbà tí Wùnmí wà pẹ̀lú Mohbad bàbá ò bójútó ṣé kí n já yín sí lálẹ́ ṣé lè believe pé introduction tó ṣe Wùnmí ti mọ nǹkan tó fẹ́ ṣe ó ti plan everything ó ti mọ̀ pé ó máa eventually pa Mohbad so ó ti plan everything ṣé kí shock yín ìgbà tí bàbá máa lọ sí ilé yẹn tó fẹ́ lọ ṣe introduction ló pè fún bàbá yẹn I'm telling you for free now wọ́n sọ fún bàbá pọ́n fẹ́ ṣe engagement introduction ló pè nǹkan tó mú bàbá tí bàbá ò fi pè àwọn family tó kù nìyẹn èèyàn mẹ́ta péré bàbá àti èèyàn méjì ló tẹ̀lé wọn lọ síbi introduction yẹn wọ́n sọ fún bàbá pé engagement ni ṣé kí wá shock yín lálẹ́ Wùnmí ló ti aṣọ tí bàbá wọ̀ ńbẹ̀ yẹn ẹ rí pé fìlà yẹn ó bo bàbá lórí etí ni bàbá fi gbé fìlà dúró kò ṣe pé bàbá rú o kò ṣe pé bàbá ń yàgbẹ́ ẹ̀jẹ̀ dí o Wùnmí ló rún aṣọ ibẹ̀ yẹn ló ti kó aṣọ fún Wùnmí sorry ibẹ̀ yẹn ló ti kó aṣọ fún bàbá Mohbad ẹ pé bàbá Mohbad kẹ́ sọ pé mo parọ́ ibẹ̀ yẹn ni Wùnmí ti ṣẹ̀ṣẹ̀ kí ló dé tí Wùnmí ṣe máa rún aṣọ fún bàbá Mohbad tó bá jẹ́ pé lóòótọ́ ó fẹ́ ṣe engagement so Wùnmí has planned it she has orchestrated everything ó ti mọ̀ pé engagement ló fẹ́ ṣe nú òun but they lied to that man àbí kan tí mo sọ yẹn yín báwo ló ṣe máa ránṣọ fún bàbá ọkọ ẹ tó wá wọ́ sí lọ́rùn ṣẹ́dẹ̀ mọ́ bàbá yẹn kò fẹ́ nǹkan tó máa rí òun láì fọmọ ẹ̀ kò fẹ́ nǹkan tó tiẹ̀ máa jẹ́ kọ́mọ ẹ máa bínú ìjọ yẹn gan ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn tó lọ fún introduction at engagement Mohbad was not happy Mohbad ń ké ní ó lọ jókòó sínú mọ́tò ni ó ní this was not the plan at all ṣé ti rí pé Wùnmí ti plan gbogbo ẹ̀ fọ́tò yẹn ni Wùnmí wá ń yọ jáde fún wa lẹ́ni so ó ti mọ̀ pé òun máa pa Mohbad ṣe wọ́n ti pé Mohbad dẹ̀ sọ gbogbo fọ́tò tó ń tọ́jú ṣóun ló fẹ́ máa mú síta tí bá ti kú lára ẹ̀ ní fọ́tò introduction tó gbé síta yẹn ẹ rí pé bí Mohbad ṣe kú fọ́tò introduction ló kọ́kọ́ gbé síta Wùnmí let me burst your bubble today if you don't know I know your followers people supporting you are stark illiterate you are not legally engaged to Mohbad so by right by virtue of power you can only take part of Mohbad's property if Liam was Mohbad's son but if Liam Mohbad ṣe ọmọ Mohbad Wùnmí foul tabare tó sọ fún ẹ pé ìwọ ló fẹ́ kò fẹ́ ṣé gbogbo yín rántí Mohbad sọ pé ṣé rántí fídíò yẹn fóònù mi wà lókè ni mi bá play fún yín Mohbad sọ pé ṣé gbogbo nǹkan tó ń tọ́jú yẹn ló fẹ́ máa mú síta tí bá kú ṣé notice ká ní Mohbad kú ní wíìkì bá ṣe ti bẹ̀rẹ̀ sí ní dáàbò pé òun ló pa the next week báyìí ó lọ kó gbogbo photo engagement yẹn ó lọ kó fún Gistlover why ìtọ́kọ ẹ máa fi kú tó jẹ́ photo engagement to prove what to prove you are married to him to prove pé bàbá wa tọrọ ẹ bàbá ò wá tọrọ ẹ ìwọ ló wọ aṣọ sí bàbá yẹn lọ́rùn bàbá yẹn ò dẹ̀ kò fẹ́ dá inú bí ọmọ ẹ̀ am I communicating tí bá sọ fún pé Wùnmí ti pre-plan ikú Mohbad ẹ máa wò pé mo kàn ń parọ́ ni why tó máa sọ pé wọ́n fẹ́ lọ ṣe mọ̀ mi mọ̀ ẹ́ tó máa sọ di engagement bàbá yẹn ní tó bá yẹ pé òun mọ̀ ni gbogbo àwọn family lòun máa kó dání ṣùgbọ́n wọ́n ní kọ́ máa lọ mọ̀ mi mọ̀ ẹ́ kàn ni ó tún wá wọṣọ sí bàbá yẹn lọ́rùn ẹ lè imagine what was her plan what was in her mind another thing ni pé ṣe ń gbọ́ mi ìyá Mohbad tó wá ní òun close mọ́ Mohbad lé ní ṣe gbọ́ mi mo sọ fún yín pé eré tí ajá ń bẹ́kùn ṣe ìjẹkújẹ tí ìyá Mohbad máa jẹ ni àti owó tó ti promise ẹ̀ owó tí ò ní gbélé ayé ná abẹ́ gbọ́ mi ẹ bá mi bi ìyá Mohbad ó kù èdè kí Wùnmí bímọ ẹ bi ìyá Mohbad ta ló bá òun àti Wùnmí parí ìjà ìyá Mohbad àti Wùnmí ò sọ̀rọ̀ ìyá Mohbad tẹ́ wá ń pè ní bestie mother-in-law like nobody mother-in-law like nobody
Hey, I like this relationship of Mohbad's mom and Wunmi. I like this relationship of Mohbad's mom and Wunmi. Foul. All that are make believe. Ẹ pé Wunmi tó bá yẹ pé ro ni mò ń pàṣẹ. Ó kù èdè. Mo bọ̀. Ẹ má bínú, mo fẹ́ block èèyàn kan ni. I'm not going to tolerate non-entities, miscreants on our chat. If you put anything there, I block you. No time to waste time. Am I communicating? Everything tí Wunmi ń gbé síta fún yín is just make believe. Ẹ bá mi pé Wunmi ṣe ó kù ọjọ́ kan tí Wunmi fẹ́ bímọ. Mohbad pé daddy ẹ̀. Ṣé ń gbọ́ mi? Mohbad pé bàbá. Ipe kí bàbá máa bọ̀. Wunmi àti Mohbad ò sọ̀rọ̀ wọ́n jà. Bàbá tó wá ń ṣe níṣekúṣe lẹ́ni. Bàbá tó ń ṣe tó ń pè ní olè tó sọ pé kò nífẹ̀ẹ́ Wunmi. Tí bàbá yìí ò ní nífẹ̀ẹ́ mi, a lọ sí Lẹ́kì, ó sáré dùgbàdùgbà lọ sí Lẹ́kì. Ó sáré dùgbàdùgbà lọ sí Lẹ́kì. Alẹ́ ìjọ yẹn ó bá wọn parí ìjà yẹn. Tó gbogbo èyí tí ìyá Mohbad wá ń sọ yẹn. Àwáwí asán ni, àwáwí torí ìjẹkújẹ, àwáwí owó tó ti fún tí ò ní bá kalẹ̀. Am I communicating? Ẹ pé Wunmi ṣe ẹni kó wá járọ mi. Ó kù èdè tí bàbá yẹn tó bá hate Wunmi tó hate ìyá Mohbad, bí ìyá Mohbad ṣe paint bàbá yẹn. Ṣebí inú bàbá yẹn máa dùn ní pé wọ́n ń jà. Bàbá yẹn sáré ó wọ mọ́tò, ó lọ sí Lẹ́kì. Ó lọ bá wọn parí ìjà. Ó kù èdè. Now, ẹ jẹ́ ká máa sọ lọ. Ẹ bá mi dìyẹn mú o. Wọ́n dẹ̀ ní bàbá ò like ìyá Mohbad. Ìyá bàbá hate ìyá Mohbad. Ẹ wo bí ìyá Mohbad ṣe bó ṣe ń pronounce ọ̀rọ̀ yẹn lórí social media. Ó lè ní ó fẹ́ jogún ọmọ ní ìyá Mohbad ṣe fẹ́ gbọ́. Liam ò ń ṣe ọmọ ẹ̀. I'm saying it for free to you now. Take it now. The earlier you accept it, the better for you. Mo ń sọ pẹ̀lú full chest mi ni Liam ò ń ṣe ọmọ ẹ̀. Wunmi lọ ṣe secret DNA. Mo sọ hospital tó ti ṣe. Mo gbé fọ́tò ẹni tó lórúkọ ẹ̀ fi ṣe. Èdè yẹn ni yóò challenge mi. Kò máa sọ pé wọ́n mú un pa. Wunmi ò máa debunk nǹkan tí mo sọ. Ìyá Mohbad, the earlier you accept this, your faith, the better for you. Ìbùkún bímọ ọmọ fún ẹ. Lọ gbé ọmọ Ìbùkún jó ìyá Mohbad. Àkọ́bí ẹ̀ ní Ìbùkún. Kí ló mú ẹ tó ń gbé Liam jó oníjẹkújẹ olójú kòkòrò? Ìbùkún làkọ́bí ẹ, ó bí ọmọ méjì. Ó gbé àwọn ọmọ Ìbùkún jó. Ó ti ṣó pé ẹ̀yin ìyá olórí burúkú tẹ́ máa ń fi ọmọ kan kẹ́ ọmọ kan ni. Just because ọwọ́ ò tó ẹnu fún Ìbùkún. Ó pa Ìbùkún tì. Ó sọ pé ẹ má pa Ìbùkún o, ẹ má pa ọmọ Ìbùkún o. Liam ṣá ló máa gbẹ́jọ́. Nádé ọba. Liam ló máa gbẹ́jọ́. Ẹ má pa Liam o, ẹ má pa Wunmi o. Ó sọ pé kó má pa Ìbùkún, kó má pa ọmọ Ìbùkún, kó má pa ọkọ Ìbùkún. Ìyá Mohbad, ẹkún ọ̀la ẹni. Ṣé Wunmi nìkan ló bí grandchild fún ẹni? Moreover, grandchild tó ń gbẹ́jọ́ bí olórí burúkú yìí kò ń ṣọmọ ẹ Ìyá Mohbad. Àti súnmọ́ bí DNA. Gbogbo yín lẹ máa fún mi lówó. Gbogbo yín tẹ̀ ń wò mí, ẹ jẹ mí lówó. Tó bá jáde, gbogbo yín ẹ jẹ mí lówó. Exactly. A máa dárúkọ Liam, a máa dárúkọ àdúrà. Ṣé Bùkún ò ń ṣọmọ? Òun àti Bùkún ò close. I'm telling you this for free now. It's just so unfortunate. Tó fi jẹ́ pé Ìbùkún ó betray daddy ẹ̀. Ìbùkún, bàbá Mohbad àti Mohbad 5 and 6 ni wọ́n. 5 and 6. And all what Wunmi did to Mohbad, Ìbùkún is aware about everything. But I don't know what went wrong with Ìbùkún, honestly. I don't know. And Ìbùkún, let me tell you this night. Ṣorí gbogbo nǹkan tó ń ṣe, àwọn in-law ẹ̀ ń wò ẹ́. I'm telling you for free. Ṣé Mohbad làkọ́bí ìyá Mohbad ni? Tó wá ń gbé ọmọ àlè tí ò ń ṣọmọ Mohbad. Inú Mohbad go dùn sí nínú kòtò tó wà. Èmi ò ṣadé tó wọn abókù sọ̀rọ̀. Ṣùgbọ́n I'm telling you for free.
inú Mohbad go dùn sí gbogbo ìṣekúṣe iṣẹ́ àtẹnujẹ tí ya Mohbad ń wù àwa wí tán á ní Bukky Jesse fẹ́ fún òun gbẹ ṣó lórí burúkú ni ṣé kò tó kàn fún ẹgbẹ́ gbogbo ṣe ń ṣe òun gbọ́ mọ àlejò ó sọ pé òun gbọ́ mọjó ẹ bá mi sọ̀rọ̀ èyí tẹ́ ń wò mí ṣe bí Bùkún bímọ ọmọ méjì ni Bùkún bí kí ló yẹ tí ya Mohbad máa gbé gbogbo wọn jó ṣe rí mo máa hate àwọn òbí tó máa ṣe bẹ́yẹn tó máa fi ọmọ kan ké ọmọ kan ṣé ìyá Mohbad ti ru àwọn ọmọ Ìbùkún pin ni ṣòro báwọn ọmọ Ìbùkún ò lè jẹ́ èèyàn lọ́ọ̀yà ni ẹ lè gbọ́ kó sọ pé kọ́ máa fọwọ́ kan mọ́ Bùkún kò tẹ́ ń dárúkọ Bùkún yẹn rárá because òun àti Bùkún ò close. Ìbùkún knows everything about ìyá Mohbad. She knows everything about what went on with Mohbad and Wunmi. Ẹni pé kò kí ń fi Ìbùkún sí picture yẹn rárá. Àdúrà. Ó dẹ̀ ń dárúkọ àdúrà because àdúrà mọ ikú tó pa Mohbad. Àdúrà ò síbẹ̀ ìgbà tó kú but ó ká Wunmi. Wunmi dẹ̀ bẹ́. Ó fi next of kin bẹ́. Ó dẹ̀ tún fi owó bẹ́. Òun ló mú ìyá Mohbad tó fi pa àdúrà because ìyá Mohbad náà mọ̀ pé àdúrà tó bá fa gbùrùgbùrù afagbó. Ẹ̀rí pé Blessing ò sínú picture yẹn rárá. Àbí kan tí mo sọ yẹn ẹ̀rí pé Blessing ò sínú picture yẹn rárá. Àṣẹ́dẹ̀mọ́ nǹkan the earlier tí ya Mohbad bá accept fate ipe as fast tó wà lẹ́ni yo ọmọ Ìbùkún ni ọmọ tòun àwọn ọmọ òun àwa máa gbọ́ ọmọjó ṣó lọ sí birthday Ìbùkún ṣó lọ sí birthday àwọn ọmọ Ìbùkún wèrè wá mu cocktail ó wá pẹ́nu láhùn ọmọ òjẹ́rú ẹrí wọ́n wá kọ háyíyé ọmọ àníbà ṣàbóbó ọmọ àníbà ṣàbámbá wèrè wá fò ó sọ̀rọ̀ ẹ̀ di kangaroo nínú party. Now kí ni mo tún fẹ́ fàyọ òpònú tó sọ̀rọ̀ TVC mo fún lésì yìí o ẹ má gbàgbé pé jẹ́jẹ́ ni bàbá jókòó Mohbad pé bàbá Mohbad ò síbi tí Wùnmí ti bímọ o mo ti sọ fún yín ṣé wọ́n tún ti mú TikTok wálẹ̀ hold on ń bọ̀ TikTok tún ti wálẹ̀ wọ́n tún ti hold on ẹ má bínú sí mi ṣe gbọ́ ń bọ̀ ẹwẹ́nu mi nínú TikTok ṣé nǹkan tí mo sọ yẹ yín ẹ jẹ́ ká dúró de TikTok okay. Mo bọ̀ ẹ ṣá hold on o ẹnu mi yín ọmọ nínú TikTok yẹn ẹ hold on gbogbo yín ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ wo bí ẹnu mi ṣe gbé sókè. TikTok, are we still online? Yeah, TikTok ti hang. TikTok ti hang, hold on, mo ti parí ọ̀rọ̀ mo bọ̀. TikTok ti hang, hold on. Bo, hold on. Yeah. Okay, resume. Okay. Àti resume padà. Ẹ má bínú TikTok. Ó ti hang. Bó ṣe jẹ́ kóbìnrin máa rí ni, kò ń ṣe onírun lábí olómi lábíá. Ẹ ṣe rí. Bó ṣe jẹ́ kábíyá obìnrin máa rí ni. Ṣe rí. Àwọn ẹlòmíì believe pé tí irun bá kó abíyá yẹn fashion ni. Báwo làwọn ọkọ wọn ṣe ń súnmọ́ wọn, wọ́n á máa rùn gbòò, wọ́n á máa rùn bí omi òbò ni. Wàláì tàláì, àwọn obìnrin kan believe pé ká kóhun sábíyá fashion ni.
Wọ́n máa rùn bí omi òbò ni. Ẹ wọnú ilé wọn báyìí. Ẹ rò bó ṣẹ̀ṣẹ̀ dó wọn tán ni. Ẹ lè imagine kí kó mi òbò máa rùn níbi tó tún mọ́ ooru. Kó tọ ìtà kí omi òbò wá máa rùn bẹ́ẹ̀. Wọ́n máa rùn bí tilapia fish ni. Ẹja máa sọ̀lọ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Now, ìgbà tí Wùmí fẹ́ bímọ Mohbad ò sí ńbẹ̀. Ṣé ń gbọ́ mi? That is not where I'm going. Only your happy is neat. Gbogbo nǹkan lèmi fi neat. But only money OCD ni. If neatness was a person, èmi ló jẹ́ ká máa bẹ̀. Ẹ wò, títí kọ́wọ́ mi lọ bí kankan o. Ibi iṣẹ́ mo máa lọ o. Ẹ wo bí ṣe ṣe ọwọ́. Ẹ wo bí ṣe ṣe ọwọ́ bí Ìyábọ̀ Òjó tó fẹ́ lọ gbéṣẹ́ ní Rita Lorry Hotel. Madam àwọn Rita Lorry, ẹ wò, ṣẹ́rí. 2 weeks ago àbí 3 weeks ago mo ṣe previous one yẹn. Mo ti lọ yọ, mo tún ṣe mi. Mi lọ bí kankan o. Mi ní party o. Bẹ́ ṣe wò mi ní party. Èmi ni. Mi ní party o. Mi lọ bí kankan. Ṣẹ́rí, my skin is skinny. My skin is skinny. Gbogbo cream tí mo lò ọ̀dọ̀ ya tega ni counter cream one. Mo ò pò cream pọ̀ bẹ́ ṣe wò mí. Ṣẹ́rí, ẹ lè rí bọ́ọ̀nù lára mi. This is me. Ṣẹ́rí. Mo dẹ̀ ti gẹrun mi, mo ti lọ gẹrun mi lẹ́yìn ẹjẹ́ ìfihàn yìí. Ṣẹ́rí, mo ti lọ gẹrun mi. BJ ní sẹ́, ṣẹ́rí. BJ ní sẹ́, tó bá ṣọ̀ fún Ìyábọ̀ kò ṣe orílẹ̀ báyìí. Mo fi BJ ní sẹ́, tó bá ṣọ̀ fún ìyá yín ẹ gbójú síta báyìí. Mi ló yẹ́rìn go. Ṣẹ́rí, simple. Ṣé kí n dé? Kò dìgbà tó bá ṣe gbogbo ilé ìkọ́ tó rí eko tó ráwọn àdìmáyára. Ọlọ́mọ yẹn olóbùkú alákìsà. Àpò ṣe aláṣọ ṣíà. Ṣé nǹkan tó fi máa Akíṣíkú òkùnkùn nídìí ẹ̀ náà? Ó kàn fẹ́ gbòbó ń di ẹ̀. Wọ́n ti lu jìbìtì òbò fún wèrè. Ṣẹ́rí, a queen and more. Apá kíní nìyó, wọ́n bá mi skin ẹ̀ ni. As a matter of fact, gan mo fẹ́ dán orí ni. Mo fẹ́ dán wá sí bíbá ilé ni. Bàbá yẹn ló ní, Sister Bukky ẹ má ṣe yẹn o. Ẹ má ṣe yẹn o. Ẹ má fárí dán o. Mo fẹ́ dán ni. Àbí ìyá yín ṣe eré ni. Èmi. Kò sí nǹkan kan tí mo lè. Wọ́n ní cover it. Mo dẹ̀ wá like ẹ báyìí o. Mo ní tint ẹ mọ́. Mi ní tint ẹ mọ́. Ẹ̀rí. Mo ní tint ẹ mọ́. Mo kàn fẹ́ máa gẹ lọ́lẹ̀ gan kí n máa fa pattern kí n fa pattern bọ̀bọ̀ tó wà ní Anthony yẹn Charles kìnnìkan. Ẹ jẹ́ kí n dé kí TikTok tó mú fídíò wálẹ̀. Ẹ má bínú tí n bá dé dáadáa. Mbo. And that gave me the wig. Yeah. Obaleki, stop flagging. Obaleki àti àtọ̀rẹ́ Akíṣíkù. Bó ṣe gùn yẹn ẹ̀rọ bá bẹ́ẹ̀ tóbi. Ó kàn tí rin, ó kàn gùn, ó tí rin ní kò sí kankan bẹ́ẹ̀. Mọ́rọ̀ páàkì gan àrí kankan ní abẹ́ ẹ̀pọ̀n wọn. Àwọn olóṣì, àwọn ọ̀ṣọ́ ọmọ gbìn. Mi tí láyé tí yẹn jẹ́ ká máa sọ wá lọ. You love my haircut, thank you. But people like haircut mi Ọlọ́run. Ẹ kàn ní dé kíní. Ẹ kàn ní dé kíní. Yeah. Tó bá ṣọ́ fún ìyá yín gbójú síta ṣe gbé síta yẹn. Ẹ lè gbé síta. Èmi. Mo ti sọ fún yín rí. Ara bíbó kọ́ ló fi ń rọ́kọ. Ìdí tẹ́ ṣe kọ́ ló fi máa rọ́kọ. Ara tó bó kọ́ ló fi máa rọ́kọ. Wíìgì 1 million tó lò kọ́ ló fi máa rí ọkọ. Ṣé fẹ́ gbọ́? What will be. Àkọsílẹ̀ ni kò ní tàsé. Am I communicating? Ṣé kí shock yín gan? As a matter of fact, ẹ lọ wo history àwọn tó máa rí nǹkan gidi jù láyé yìí.
on ma ugly, e mama wo pé ah, kí ni bobo eri lára girl yìí. Ó rí a lot lára. It's not about the beauty. I'm always telling you. That's why when I see ladies tó lọ ṣèdí tó ń bóra bí Ìyábọ̀ Òjó lórí burúkú tó yẹ pé gbogbo ara ẹ̀ plastic ni, máa ń wò pé okay, ṣe láti jọ ibo lẹ́gbẹ̀yìn sí. Ẹ̀yin sunkún foko dino me láyé ni. So what is the essence? Ewe yimi, àwọn yẹn náà mo ti lọ ṣe wèrè fún wọn lẹ́ni. Mo ti lọ ṣe gbogbo wèrè fún wọn lọ́dọ̀ dentist pé refund my money. Gbogbo ilé ìtẹ́yọ ọ̀fẹ́ ní because láti January and lọ sí May mo ti lọ ṣe gbogbo wèrè fún pé tí ẹ bá refund owó mi tí yín máa ta ni. But ẹ jẹ́ ká fi ìyẹn sílẹ̀. Ẹ wò mélòó ni wọ́n lè gbé yín síta. Wọ́n máa sáré kìtàkìtà ni. Kìtàkìtà ni. I have to fix it. I have to do Venetia. I have to do Zanesia. Òun ló mú lórí burúkú àpò tó ṣe yín ìsàlẹ̀ tó fi tòkè lẹ̀ ṣe dandan ni. Àbí kò yé yín mélòó ni wọ́n lò. Overconfidence they worry me. Because my look, I don't depend my look on people out there. En tó lọ bá ma pè ní tí ẹ, Ọlọ́run á fi ọ̀rọ̀ sí lọ́kàn. Ibi tó ro gan ló bá ti rí. Am I communicating? So, má sáré mọ́tò kò jámù kẹ̀kẹ́. Ìtogo fẹ́ ṣe nǹkan táwọn ẹgbẹ́ ń ṣe. Àkọsílẹ̀ oníkálùkù ò ní tàsé. Orí tí Bukky gbé wáyé yàtọ̀ sórí tí Ṣẹpẹtẹrí gbé wáyé. Àbí kò yé yín? Be yourself. Don't be fake like Ìyábọ̀ Òjó. Be natural. Honestly, everything natural will come your way. Ìtorí Ìyábọ̀ fake ẹ̀ ló ṣe rí polo. Àbí kò yé yín? Polo tó ń wò bí èkòló tó ń joyún mu. Nǹkan tó ṣe rí polo nìyẹn. When you are fake, you attract fake things. You attract fake men. Am I communicating? So be natural. Be natural. Let them call you ugly. Let them call you anything. Be confident. Tí ma fẹ́ tọ́ bí ara ṣàkíní. Wọ́n tún ti ń flag. Ṣé bọ́rọ̀ beauty te ma jàǹfààní ẹ̀ lansọ́sìn. If you are listening to people, Sherry, at 2016, nothing fi gbogbo nǹkan ara bú mi. But that never pushed me to go and change anything. As a matter of fact, very close mommy mi gan pa gan. Wọ́n ní kí n lọ sí Turkey, wọ́n dá wọn mọ̀ pé mo ní owó yẹn. Ipe kí n lọ ṣe yín mi, mo bá wọn jà ńjọ́ yẹn ni. Mo náà tẹ́ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Mo ní tó bá jẹ́ pé lórí nǹkan tó ń sọ lórí internet yẹn ni o, mi ní ṣe. Èló ni? Pátápátá 5,000 tí ó dẹ̀ tó bẹ́ẹ̀. Mi ní ṣe. Eléyìí tí mo fẹ́ ṣe gan, mo sọ fún yín, ó ti ń dùn mí. Mo wá lọ fi jẹran ló yọ, mo bá kúkú ní kan bá bi yọ. Báyìí gan mo fẹ́ filẹ̀. Lady ẹ̀kọ́ ló ní kí n fi sí. No! Má wá galago sáré. Enjoy yourself. Look good for yourself, not for anybody. Not for the validation of people. Àbí kò yé yín? Kò sí nǹkan èmi lè máa bú tí máa wá ní mo lọ ń change nǹkan lára mi. Èmi, ẹ̀yin wèrè, ẹ̀yin ìdún, èmi lè máa bú. Oh. They play. Don't listen to what anybody calls you. It's not God that calls you, Ben. Mo sọ fún ìgbà àwọn tó ugly jù, àwọn tí ò ṣèdí, àwọn ló ń rọ́kọ jù. Ẹ lọ àwọn tó ń fọ́kọ. Àwọn tó ń ṣèdí, tó ń ṣọyàn, tó ń bóra, tó ń ṣe gbogbo ẹ̀. Wọ́n máa fi wọ́n ṣe nǹkan àlejò, wọ́n á gbé wọn jùlẹ̀ ni, gbésùn gbé jùlẹ̀ ni. Ọkùnrin gbọ́n tó bá fẹ́ marry. They want a wife, not a knife. When men want to settle down, they want a wife, not a knife. Òun ló ṣe Mohbad tí ò mú ní abúlé Ìkòròdú tó ti ń bọ̀. Tó lọ mú ọmọ ní Naira Marley house, àjẹkù gbogbo Marley house. Ó kọjá yìí ẹ̀ ni. Ọmọ ghetto tó ti ń bọ̀. Ó rọra mú ọmọ gbẹ̀rígbẹ̀ tẹ́jọ́ ń dìde bọ̀. Ó sáré ó lọ Lẹ́kì ó lọ rán ọmọ tó ti lélẹ̀ lórí dating site.
ọmọ tó jẹ́ pé àtòbò àtọyàn ló máa ń jù sí wọn Lẹ́kì ó máa jù ní gbogbo WhatsApp wọn lóní pátápátá ṣẹ̀mẹ̀ pé àwọn group ẹ̀ sọ pé òun ló máa ń bá Naira Marley tagbó ibi tó ti lọ bá wọn tagbó wọn ti ní WhatsApp ẹ̀ àwa bọ́ sí wòwò àyà ọyàn àyà òbò àjù sí wọn bọ̀dá ṣẹ́ ìfẹ́. Àbíkọ́ yẹn please, I'm telling you men, marry your friend. Don't say because she's not beautiful. You can make her look beautiful. You can make her look like the most beautiful woman. Be contented with what you have. Ẹ má tẹ ọmọ ọ̀rọ̀ ilé ayé ni Mohbad tẹ̀lé tó sùn lọ sí early grave. Mo bẹ̀ yín ni gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́sàn yìí. Àtẹ̀yin obìnrin náà má fi ọkọ tó máa bẹ̀rù tó lè wojú ẹ̀ láti bá sọ̀rọ̀. Marry your best friends. Má fẹ́ ọkọ tí ò ní rẹ̀ ó ń dá lọ ó ń dá bọ̀ ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? Please be contented. Contentment is the key. Look at Iyabo Ojo, for example. Look at Iyabo Ojo. She did everything. Ó ṣọyàn, ó ṣe yín. Ìgbẹ̀yìn ayé ẹ̀, ó gbẹ̀yìn ayé ẹ̀ sọ́dọ̀ Paul. Ṣé Paul ló jẹ́ kí Iyabo settle fún? Ìgbà tí Iyabo orí kan ṣe common ni, ó bá kúkú lọ settle for less. Am I communicating? Be contented, please. Má wo ago alágo, má fi ọkọ ẹ wí ọkọ ọlọ́kọ, má fi ìyàwó ẹ wí ìyàwó níyàwó, má sọ pé wò lágbájá ẹgbẹ́ ẹ ló ń ra mọ́tò fún yàn, gbàgbé ẹ̀, mo mọ̀ pé yàn mọ́ Instagram náà. Mi ò sọ àwọn followers mi o, àwọn lórí burúkú àwọn followers ìṣẹ̀pẹ̀tẹ́rì mo ń sọ nsìn.